tó ẹ kí ilé làǹkárá lé ẹ kó àbọ̀ làǹkẹ́ni tí ń bọ̀ láti gbòòrò mo kẹ́ni tí mo bá nínú ilé bẹ́ẹ̀ ni mo kẹ́ni tí mo bá ní gbangba mo kí gbogbo etí tó ń gbọ́ mi o. Aláàfin lèmi ń jẹ́ ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí. Ṣé bẹ́ẹ̀ mi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire? Èmi lọmọ arápá ìyálòsí, ṣé bẹ́ẹ̀ mi lọmọ ayé tí bàbá fi máa kẹ́ra. Adáṣọ bí ẹni jogún ni mí, mi ò fi jogún o, iṣẹ́ ọwọ́ àwa làwa ń bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa Ṣògbọ́ Yorùbá. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé, ẹ tẹ̀lé wa kẹ́sì bá pín ètò yìí, kẹ́sì tàtẹ̀ránṣẹ́, kẹ́sì yìn wá lọ́gọ̀ ẹnu. Èyí á máa jẹ́ ìwúrí fáwa náà láti lè máa tẹ̀síwájú. Ẹ ṣé, mo dúpẹ́. Aláàfin lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni. Èmi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Ẹ káàbọ̀ sórí ètò wa Ṣògbọ́ Yorùbá. Ìbéèrè tá a béèrè sẹ́yìn tá a sọ wípé kí ni Yorùbá ń pè ní Ìsun? Kí ni Yorùbá ń pè ní Ìwàlẹ? Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe, Yorùbá ló ní kárí ni ká kíni, yèbí Yorùbá ló ní kárí ni ká pọ́nilé, ṣé bí Yorùbá ló ní ká sọ̀rọ̀ káyọ kò mọ òkan ọ̀rọ̀. Tí Yorùbá bá sọ wípé wàá bísun wàá bíwàlẹ̀, ìtumọ̀ rẹ̀ o. Wọ́n sọ fún ẹ wípé wàá bí abo, bẹ́ẹ̀ sì ni wàá bí akọ. Abo ni Yorùbá ń pè ní Ìsun o, bẹ́ẹ̀ ni obìnrin ni Yorùbá ń pè ní Ìsun, bẹ́ẹ̀ sì ni ọkùnrin ni Yorùbá ń pè ní Ìwàlẹ̀. Àgbà ò ní tán lórílẹ̀ láṣẹ Elédùmarè, bẹ́ẹ̀ ni abo ni Yorùbá ń pè ní Ìsun, bẹ́ẹ̀ ni akọ ni Yorùbá ń pè ní Ìwàlẹ̀. Kí wá nìdí tí wọ́n fi ń pè wọ́n ní Ìsun, tí wọ́n fi ń pè wọ́n ní Ìwàlẹ̀? Ṣé mọ̀ wípé táwọn òbí wa bá dàgbàdàgbà tí wọ́n bá rí bí àgbà ń rè, ṣé mọ̀ wípé àwọn obìnrin wọn kì í rárá mu tí wọ́n sì máa sunkún ni? Bẹ́ẹ̀ ni obìnrin máa ń sunkún ni, nítorí ẹ̀ ni wọ́n ṣe máa ń pè wọ́n ní Ìsun. Àwọn ọkùnrin kẹ̀rẹ́ àwọn ni wọ́n sì máa wálẹ̀ níbi tí wọ́n máa sìnkú sí, ìdí tí wọ́n fi ń pè wọ́n ní Ìwàlẹ̀ nu. Bẹ́ẹ̀ ni obìnrin á máa sunkún lọ́jọ́ táwọn òbí bá kú, bẹ́ẹ̀ sì ni àwọn ọkùnrin á sì máa gbẹ́ ilẹ̀ nígbà táwọn òbí bá kú. Ìdí tí wọ́n fi ń pè wọ́n ní Ìsun àti Ìwàlẹ̀ rẹ̀ o. Kàmọ́ Yorùbá ẹ má gbàgbé ilé. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe, Yorùbá ló ní kárí ni ká kíni, Yorùbá ló ní kárí ni ká pọ́nilé, ṣé Yorùbá ló ní ká sọ̀rọ̀ káyọ kò mọ òkun ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá gba ìbéèrè yìí ẹ tàtẹ̀jíṣẹ́ sí wa gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹ̀bùn bẹ̀fẹ̀ni tó bá gbà á. Bẹ́ẹ̀ ni ẹ má gbàgbé láti bá a pín ètò yìí kẹ́sì máa yìn wá lọ́gọ̀ ẹnu. Bẹ́ẹ̀ ni Aláàfin lèmi ń jẹ́ ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí, ṣe bẹ́ẹ̀ mi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Káyọ̀rọ̀ aláyọ̀ ká fi ire pàdé, ká má ṣòlódì lẹ́yìn ara wa. Ire o, ire kàǹkà.